ẹ má bínú gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe àlàyé lọ ẹ jẹ́ ká tètè lórí ìjọba fìdíhẹ́ tá a fẹ́ ṣe. Àkọ́kọ́ ń sìn à ń láti bọ́ sí ètò defence ààbò fún àpapọ̀ ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́ ná tí ò ní sí ìbẹ̀rù wípé ọlọ́pàá kan fẹ́ mú wọn èèyàn kan fẹ́ wá tì wọ́n mọ́lé lórí ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ sí yẹn mọ́. Orílẹ̀-èdè ni wà gbogbo nǹkan tó orílẹ̀-èdè ń ṣe òun la ní láti ṣe. Orílẹ̀-èdè independent sovereign Yoruba Nation ni wà. Mi mọ bí ṣe lè júwe sovereignty Yoruba Nation but mo mọ independence pé òmìnira òmìnira ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo mọ̀ pé òmìnira ló ń jẹ́ independence but mi ò mọ nǹkan tó ń jẹ́ sovereignty. Sovereign Yoruba Nation, independent sovereign Yoruba Nation ní orílẹ̀-èdè wa. Odindi ìlú ni ìlú tó ní àṣẹ láti control border ẹ̀, ìlú tó ní àṣẹ láti ní ọlọ́pàá tiẹ̀, láti ní army tiẹ̀, láti ní air force tiẹ̀, láti ní navy tiẹ̀, láti ní sójà tiẹ̀, láti ní immigration tiẹ̀, láti ní customs tiẹ̀. Ìlú tó ní òfin àṣẹ láti ní ambassadors. Mi ò mọ Yorùbá ẹ má bínú. Láti ní ambassadors, àwọn tó máa ń ṣe amójú ó ga jù, àwọn tó máa represent wa káàkiri orílẹ̀-èdè àgbáyé tá a máa ní embassy tiwa. Ìlú tó láti níní tó láti ní àṣẹ láti ní embassy tiẹ̀, láti ní ambassador tiẹ̀. Ìlú tó ní àṣẹ láti lè pàṣẹ láti ra nǹkan ogun tiẹ̀, láti ra nǹkan ààbò tiẹ̀, láti ra nǹkan security and defence tiẹ̀. Ìlú tó máa ní àṣẹ láti ní passport tiẹ̀, láti ní owó tiẹ̀. Ìlú tó máa ní àṣẹ láti ṣe òfin tiẹ̀, láti lo òfin tiẹ̀ ní territory tiẹ̀. Ìlú tó máa ní àṣẹ lórí borders ẹ̀. A máa mọ kí ló ń wọlé kí ló ń jáde ní gbogbo àyíká ilẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tí ò yẹ kó wà nílẹ̀ Yorùbá tí ò ní sí ń bẹ̀. Ìlú tó máa ní àṣẹ lórí òfin ẹ̀ tí òfin ẹ̀ dẹ̀ máa múlẹ̀ tó máa rinlẹ̀ tó máa jẹ́ solid foundation ẹ̀. Òun ni independent sovereign Yoruba Nation. Ibi tá a dé nìyẹn. Kì í ṣe pé a máa sápamọ́ a máa ṣe àní ní total àṣẹ. A máa ní total control lórí orílẹ̀-èdè wa. Independent sovereign Yoruba Nation. Òun ni. À ń gbé ọ̀nà peace látijọ́ yìí pé nítorí àfẹ́ ìjà àfẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀. Even though àti ẹ̀ tí ìjà wọ́n ń bá wa jagun àti ìbá wọn fa wàhálà wọ́n ń tẹ̀jẹ̀ sílẹ̀. But tí pé kó má tiẹ̀ sí pé rẹpẹtẹ ohun là ń sáré ẹ la ṣe ń rìnrìn peace látijọ́ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣàtìlẹ́yìn fún aráàánú gbà. So which means pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run gbogbo tó bá ṣẹlẹ̀ ń sìn á ti jàre. Gẹ́gẹ́ bí òfin àgbáyé ni a ní right láti defend ilẹ̀ wa as indigenous people. Ẹ̀tọ́ wa ní láti defend ilẹ̀ wa níbi tá a dé ní èní yìí. Ẹ̀tọ́ wa ní láti defend ilẹ̀ wa. Gbogbo tó bá dìde tó lóun fẹ́ tako pé ká defend ilẹ̀ wa àbí ká pàṣẹ lórílẹ̀‐èdè wa ó fẹ́ bá wa jagun ni. Ìyẹn ni kẹjá àdìde ẹjá gba orílẹ̀‐èdè wa lọ́wọ́ àwọn amúnisìn inú ilé yìí. Ẹjá àgbà lọ́wọ́ àwọn amúnisìn inú ilé. Àsìkò ti tó déédéé defence la dé yìí o. Nínú àwọn nǹkan tó lọ ń ṣe fún wa orílẹ̀-èdè Yorùbá orílẹ̀-èdè ni. Then a tún wá jẹ́ indigenous people ìran ẹ̀yà kan lọ́lọ́run tún ṣe wá. Gẹ́gẹ́ bí òfin àgbáyé kò yẹ kí ìjọba Nàìjíríà tó jẹ́ signatory to the right to self-determination kò yẹ kó tiẹ̀ bá wa fa wàhálà rárá. Èmi rò pé wọ́n máa sọ wípé gbogbo ìgbà tá a ti ń fún wọn ní notification lórí reclamation occupy Yoruba Nation now. Èmi rò pé wọ́n máa sọ fún wa pé ẹ wo ẹ̀yin lẹ ní o ẹ fún wa ní ọjọ́ mẹ́ta o ẹ fún wa ní ọ̀sẹ̀ mẹ́ta o ká palẹ̀ mọ́ ẹrù wa o ẹ ṣé o. Wọ́n ò sọ yẹn wọ́n tún bá wa lágídí lórí ilẹ̀ wa. Àwọn tó dúró fún Yoruba Nation wọ́n tì wọ́n mọ́lé lórí grand wo. Ẹni Nàìjíríà ń ṣorílẹ̀-èdè
àpapọ̀ orílẹ̀-èdè ló ń jẹ́ Nàìjíríà, geographical expression ní Nàìjíríà now. Ètò Ọlọ́run ṣe ẹ̀ ń takò ẹ̀ wá ní ètí máa mèdí ṣe òun yẹn lẹ fẹ́ gbé kó rinlẹ̀. Ọmọ Yorùbá dẹ̀ náà yá àwa ti délé wa, a fẹ́ bẹ̀rẹ̀ ìjọba wa, wọ́n wá ń ṣe àtakò. So nǹkan tó fà á nìyẹn tó jẹ́ pé owó tí wọ́n gbé yẹn àwa dẹ̀ ti rọ́wọ́ tán gbé, so àwa náà láti defend ilẹ̀ wa ní kíákíá, ká gba orílẹ̀-èdè wa tí ò ní sí interference. Nǹkan tó yẹ kó má nǹkan tó yẹ kó sí ń bẹ̀, nǹkan tó yẹ kó kúrò ń bẹ̀ kó kúrò ń bẹ̀. Gbogbo nǹkan tó jẹ́ ti Nàìjíríà ó ń láti kúrò kí ti Yorùbá kó replace ẹ̀. Òfin Nàìjíríà láti kúrò, òfin Yorùbá láti replace ẹ̀. Ọlọ́pàá Nàìjíríà láti kúrò, ọlọ́pàá Yorùbá láti replace ẹ̀. Sójà Nàìjíríà láti kúrò, sójà Yorùbá ó ń láti replace ẹ̀. Immigration, Customs, Air Force, Navy ti Nàìjíríà láti kúrò, Yorùbá ó ń láti replace ẹ̀. Nǹkan tí interim tó fẹ́ wá mú lélẹ̀ nìyẹn. So òfin tá a máa ṣe gẹ́gẹ́ bí constitution tá a máa kọ, òun la máa kúkú fi gbé òfin Yorùbá lélẹ̀ pátápátá. But interim máa wà ń bẹ̀ láti ṣe gbogbo nǹkan tó yẹ kó máa ṣe, awakọ̀ something like that, kó máa ṣe lọ fún ìlú, because kò gbọ́dọ̀ sí vacuum. Èèyàn kan láti wà ń bẹ̀ kó máa ṣe amójútó ìlú, kó máa ṣe amójútó ìlú fún àwọn ọmọ Yorùbá. So àwọn máa wà ń bẹ̀ tí gbogbo àwọn nǹkan yìí máa lọ. Tí sójà Yorùbá, Air Force Yorùbá, Navy Yorùbá, Customs Yorùbá, Immigration Yorùbá, gbogbo ẹ̀ pátá bẹ́ẹ̀ yẹn tó máa ti wà ní orí ìjókòó, tó ti wà láàyè wọn fún ọmọ Yorùbá, fórílẹ̀-èdè Yorùbá. Kò kí ń ṣe pé fìdíhẹ lásán, ìfìdíhẹ ìjọba Yorùbá ni, odindi ìjọba ni, odindi orílẹ̀-èdè ni. Tó yẹ pé tá a bá ti bẹ̀rẹ̀ orílẹ̀-èdè àgbáyé náà, a máa wá kí wa, wọ́n á máa ṣe congratulations, mi ò mọ Yorùbá ẹ̀, wọ́n á máa kí wa ipa kú oríire, àbí mo rò pé mo right pé a kú oríire o, ọmọ Yorùbá kú oríire o, káàkiri àgbáyé. Tá a bá fira wa hàn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó kájùlù tó bẹ́ẹ̀, tó jọmọ aládé ọmọ ológo, tó yá wọ́n sá sẹ́yìn, wọ́n sá iwájú, wọ́n sá sáàrin, àyẹn ò ṣeé ṣe, kò ṣeé ṣe láàbọ̀, kò ṣeé ṣe láàbọ̀. So ìgbà tán dẹ̀ ti gbé ọwọ́ líle, káwa náà dìde láti defend ilẹ̀ wa. Ní àtijọ́ àwọn bàbá wa wọ́n máa dìde tán ni. Ogun ò ní jà àwọn ìlú wa nílẹ̀ Yorùbá. Agbára tọ́lọ̀ fún ẹ̀dá gẹ́gẹ́ bí ìmọ̀ ó wà níbi tó wà. Lóòótọ́ èyí tó pọ̀ jù ní tilẹ̀ Yorùbá wọ́n ti tà fún àjèjì, wọ́n ti kó fún àwọn olóṣèlú torí owó. Àwọn bàbá wa tó ní agbára yìí wọ́n torí owó ṣe o, wọ́n ṣe nítorí ìran wọn, torí ẹ̀yà wọn ni o. Ó ti wá yípadà, ayé ti yípadà, ó ti di nǹkan míì. Gbogbo àwọn orílẹ̀-èdè ló ń lo nǹkan tọ́lọ̀ ń fún ọmọ Yorùbá ní ìmọ̀ agbára, wọ́n lọ ń lò nílò àjèjì, wọ́n fi ń gbéra, wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan. Àwọn ìlú kan wà, àkọ́kọ́ ọ̀nù ẹ̀ nínú ìlú Áfíríkà, Ethiopia, wọn kó wọn ní ẹrú nígbà táwọn amúnisìn dé, ibẹ̀ nìkan ni wọn kó lẹ́rú, torí wọ́n lo ìmọ̀ wọn pẹ̀lú gbogbo mọ́ ṣe gbógun tí wọ́n tán ní nǹkan ogun tán ní gbogbo ẹ̀, irọ́ wọn ò rí wọn wí inú. The same thing náà ni orílẹ̀-èdè dúdú tó jẹ́ àkọ́kọ́ tó kúrò láfíríkà, Haiti. Nígbà táwọn amúnisìn tán dojú ìjà kọ wọ́n, tán dẹ̀ ní agbára nǹkan ogun, àwọn ọmọ dúdú bẹ̀, àwọn bàbá wa dúdú bẹ̀ gbà yẹn, ìyá wa dúdú bẹ̀ gbà yẹn, ìmọ̀ tọ́lọ́ ti fún wọn láti Áfíríkà náà lò, òun náà fi borí. Even ìgbà tí wọ́n wá sí orílẹ̀-èdè àpapọ̀ bí tó ń pè ní Nàìjíríà tán dé tọ̀dọ̀ ọmọ Yorùbá, tabaka ìtàn yẹn dáadáa, wọn ò rí nǹkan kan ṣe fún ọmọ Yorùbá nígbà tí ọmọ Yorùbá ń lo ìmọ̀ tọ́lọ́run fún ọmọ Yorùbá. Ìgbà tó di pé àbọ̀dé dé, oríṣiríṣi irọ́ dé, òun náà ṣe ló fi di pé wọ́n rí ọmọ Yorùbá mú. Mo mọ̀ pé ìrandíran àwọn ìdílé kan wà, àwọn ìyá kan wà lórí ilẹ̀ Yorùbá yìí tẹ́ pé wọ́n sì ní ìmọ̀ yẹn. Ẹ dìde, ẹ jọ̀ọ́ ẹ dìde, àsìkò dé tẹ́ máa lò, kì í ṣe fún owó. Tó bá ti ní owó nù kò ní ṣiṣẹ́. Ó máa wá láti inú yín, látọkàn yín, láti dìde fún ìran yín ni o, láti defend orílẹ̀-èdè yín.
nígbà tí Ọlọ́run bá ti rí sìn pé inú wa ti dùn sí ayọ̀ wa kún wípé orílẹ̀-èdè wa dìde à ń dìfẹ́ǹdẹ̀, inú Ọlọ́run máa dùn wípé iṣẹ́ tóun ṣe fún àánú tóun ṣe fún wa, oore tóun ṣe fún wa, àmọ́ lóore ká dìde nì. Àánú Ọlọ́run wà o, àánú Ọlọ́run wà, alágbára dẹ̀ lọ́lọ́run, ọba jídára, ó máa dá àrà ire fáwọn ọmọ ẹ, ó dẹ̀ máa dá bírà táyé máa mì tìtì wípé nítòótọ́ àyànfẹ́ ní àwọn ọmọ Yorùbá níwájú òun Ọlọ́run. Ẹ jẹ́ ká dìde o, gbogbo ẹ tó ní ìmọ̀ ti ọ̀nà tó yìnbó in terms of defence, ẹ dìde. Gbogbo ẹ tó ní ìmọ̀ Yorùbá science in terms of defence láti ṣe ààbò fún ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ jẹ́ àgbà ìlú wa. Tá a bá ti dìde ń sìn, àlejò máa mọ̀ pé yes, ó ti yá káwọn máa lọ́lé. Ètí amúnisìn ṣe tán sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ tẹ̀yìn tán rò pé kò ní kúrò, kò ní já. Ọlọ́run ti já ìdè yẹn, Ọlọ́run ti ṣàṣeyọrí fún wa. Tán bá ti rí ìsìn àwọn náà máa mọ̀ pé ó ti dá káwọn kúrò ni. Mo sọ fún wọn, mo ní ọmọ Yorùbá à ń dákẹ́ lóòótọ́ bí ìtójókọ́ o. Kò sí ìran káàkiri àgbáyé tó dàbí ìran Yorùbá, ìran tó ń gba àlejò, tó ń fa àlejò mọ́ra, tó ń wá ìgbéga ìlọsíwájú àlejò. Kò sí ìran náà bí ilẹ̀ Yorùbá, bí ìran Yorùbá. Ṣé rí i pé Ọlọ́run máa jẹ́ àfinúwénú ká jẹ́wọ́. Ọmọ Yorùbá ṣe àánú, a ṣe ìfẹ́ fún àlejò. Àwa ni ó yá, a fẹ́ bẹ̀rẹ̀ nǹkan Yorùbá, wọ́n máa tún fẹ́ gbógun ti Yorùbá. Àdàbí máa bí wọ́n, àdàbí máa bí gbogbo wọn pátápátá, àdàbí máa bí wọn. Ẹ jẹ́ ká dìde o, àsìkò ti tó o. Ibi tá a dé ní déédéé àsìkò yìí rèé, torí orílẹ̀-èdè independent sovereign Yoruba Nation tó ti gba òmìnira, tó dúró gẹ́gẹ́ bí sovereign ìlú, òun ni orílẹ̀-èdè Yorùbá o. Ọ̀nà tá a dẹ̀ lè fi ṣe òun ni pé ká gba orílẹ̀-èdè wa, ká gbalẹ̀ wa, gbogbo borders wa, gbogbo territory wa, gbogbo nǹkan tó ń jẹ́ tiwa, ká dúró síbẹ̀ bí ọmọ Yorùbá pé àwa la ní, àwa la dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe control láti ìgbẹ̀yẹn lọ. Orílẹ̀-èdè tó yẹ pé tá a bá ti gba defence orílẹ̀-èdè wa, gbogbo nǹkan tó ń wọlé tó ń jáde a máa monitor ẹ̀. Àwa la máa gbowó custom wa fúnra wa fórílẹ̀-èdè Yorùbá, fún lílo ọmọ Yorùbá. Àwa la máa gba gbogbo nǹkan tó jẹ́ right wa, owó wa tá bá pa àwa la máa ná. Kò lọ́bì kankan, kò lọ fẹ́nikẹ́ni, kò sí yẹn mọ́. Orílẹ̀-èdè lọ́lọ́run dá wa látàtètè kọ́ṣe wa. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ìyá wa, pàápàá ẹ̀yin ìyá wa, ẹ̀yin abiyamọ rere, ẹ dìde. Ẹ dìde, gbogbo ìmọ̀ tọ́lọ́run fún yín, ẹ dìde, ẹ jọ̀ọ́ ẹ bá wa lò fórílẹ̀-èdè Yorùbá, kí ìjọba tí Yorùbá lè bẹ̀rẹ̀, ìjọba interim Yorùbá, ìjọba fìdíhẹ Yorùbá lè bẹ̀rẹ̀, ká lè tètè bẹ̀rẹ̀ gbogbo ètò tá a fẹ́ ṣe fún ìlọsíwájú ọmọ Yorùbá. Ẹ̀yin bàbá wa náà tọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ tó jogún tó dáa fún ààbò, ìṣọ́, defence ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin tí ẹjọ́ ọmọdé náà kò pín síbì kan, ẹ dìde. Ìran Yorùbá ìran ológo ni o, ìran ológo gidi ni, ìran aládé ni. Ọmọ Yorùbá ò gbọ́dọ̀ ṣojo. Ọ̀tá ló ń gbógun tó fi dàbẹ́ pé ìbẹ̀rù tó wà lára ọmọ Yorùbá ọ̀tá ni. Àwọn náà kó òṣìṣẹ́ sílẹ̀. Ọlọ́run ò náwó òṣìṣẹ́ sọmọ Yorùbá kankan láíláí. Ire ọlá ni. Ẹ wo gbóhun tó yí wa káàkiri ọlá ni. Kí lẹ rò pé àwọn ọ̀tá ṣe fẹ́ takú, kí lẹ rò pé wọ́n ṣe ranjú tó fẹ́ jogún tí ò ṣe tiwọn. Ṣé bọ́lọ́run fún wọn tiwọn, kí ló dé tó jẹ́ wọn ò ní tẹ́lọ́rùn. Ẹ já dìde o ní kíákíá. Ohun tó wà ń ta ó tó aṣọ sá o. Bá wọn dá sí tán ṣe kó máa ṣe tiwọn, tiwa lélẹ̀ orílẹ̀-èdè là ń sọ yìí. Àṣẹ Ọlọ́run dẹ̀ ni, àsìkò ti tó. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbéra ní kíákíá. Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á tì wá lẹ́yìn, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ojú òkúkú ní tiwa tí Ọlọ́run ló ń bá wa rìnrìn yìí. Orílẹ̀-èdè wa ni, kọjá àyè wa, ṣe nǹkan tí ò tọ́ sí wa, ẹ̀tọ́ wa ni. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ìgbìmọ̀ àgbáyé náà dẹ̀ wọ́n fọwọ́ sí, wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá ẹ já dìde, Yorùbá ti dúró,
ká bẹ̀rẹ̀ ìjọba wa lókù báyìí ní kíákíá, ká tètè ní kíákíá. Inú wa máa dùn o, ayọ̀ wa máa kún kalẹ̀, ojú ò ní tì wá láíláí. Ẹ jẹ́ á dìde, àsìkò ti tó. Ẹ ṣé mo dúpẹ́. God bless you.